tọ́jọ́ ọdún máa ń ṣepa kí ló dé tó lágbára tó báyìí. Ìjọ tí Mudiru sọ pé ńlá kírun ìjọ òní náà ni wọ́n kírun ní Masari, ìjọ òní náà ni wọ́n kírun ní Ghana. Kódà sultanu tẹ́ǹsì ń dẹ́rù bà wá wípé sultanu sọjọ́ báyìí Mudiru sọ nǹkan míì tó yàtọ̀. Nílẹ̀ Haúsá ni Shehu Akọ̀ríbàlá bóńnà síru Kàbárà tí wọ́n jọ wà nílẹ̀ Haúsá síra wọn títí wọ́n tún ju tiwa lọ. Ọjọ́ tí àáfàá wa àgbà àáfàá àtọmọ gbogbo kí ó tí òkú kankan ọjọ́ tó dá ọjọ́ òní náà ni wọ́n kírun nílẹ̀ Kàbárà ní Kánò. Èsè tó jókòó àáfàá mi nìkan lẹ̀ mú sẹ́nu alábòsí ni. وهكذا الفرحة من هذين وهكذا الفرحة من هذين. Kódà ní Bauchi ọjọ́ òní náà ni wọ́n kírun. Èyí tí ó wá jẹ́ ẹ̀mọ̀ wípé ní ẹ ti ṣòfò ẹ̀yin tẹ́ ń wí bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ ń kà tọ́ Mudir Markaz èyí tẹ́ fi mọ̀ pé bí tẹ́ wà ní kìí sojú ọ̀nà ẹ ti ṣòfò. Ẹ rí díẹ̀ rí kankan tayọ pé Saudi sọ pé Saudi náà lè gbára lé ìdí ẹ̀rí wọn. Saudi tó jẹ́ pé kìí ṣàkọ́kọ́ ní tí wọ́n dájọ́ fún wa wípọ́jọ́ tá a kírun ní tí wọ́n padà jáde nígbà tá a bá kírun tán wípé gbogbo ayé ẹ fẹ́ríjì wa a ṣe mistake. Ẹ wá bi mí léèrè wípé èyí tí wọ́n dá tá a ṣe kírun tán yìí náà ǹjẹ́ wọ́n ti jáde bẹ́ẹ̀ àbí wọ́n jáde bẹ́ẹ̀. Nígbà mo dé àyín nìsín ìlàfà Abdulkadir onílé márùn wọ́n ń wo mẹ́sẹ̀gì yẹn lórí fóònù wọn wọ́n wá fi hàn Sheikh Jakmal náà wá fi hàn mí mo wá rí níbẹ̀ ọ̀rọ̀ tuntun ni mo ń sọ yóò yin sọ̀rọ̀ tàtẹ̀yìnwá o. Saudi ti jáde bí ẹ̀mẹ́ta tí wọ́n dájọ́ tí wọ́n láwọn ṣe mistake. Ọ̀rọ̀ èyí tá a ṣẹ̀ wá kí tán táì kí mi yìí wọ́n tún ti wá jáde wọ́n jáde níjẹta. Wọ́n ní ọjọ́ tá a dá pé ńlá kírun tá a kírun mistake la ṣe. Lọ́rọ̀ tuntun ni mo ń sọ o tẹ́ bá wá béèrè pé ta ló wí bẹ́ẹ̀ Muhammadu Najimi olówí bẹ́ẹ̀ ta ni Muhammadu Najimi ó dùwù ni fún àìhà al-Mujamma al-Fiqhi al-Islami as-Saudi Muhammadu Najimi wọ́n ní mistake làwọn ṣe wọ́n wá ní àwọn san kàfàrà lérí mistake yìí pé ọ̀rọ̀ ẹ̀sìn ni àwọn gbọ́dọ̀ san kàfàrà. Àwọn nìkan kọ́ ni wọ́n jáde nínú àwọn tó kírun lọ́jọ́ tí ó yẹ ká kírun. Ní Tunis wọ́n jáde ńbẹ̀ mufti gbogbo Tunis ọjọ́ tí wọ́n kírun Sùdíà lòun náà kírun òun náà jáde ńbẹ̀ mo rí nínú mẹ́sẹ̀gì tẹ́ fi hàn mí. Tọ́ba wá jẹ́ wípé Mudiru wa Markaz ló ti sọ kalẹ̀ tó ní mo lè dá kalẹ̀ mọ̀nà ebi mọ̀ ní àtòyé látàǹfùsù mí náà torí sàmáwá tí wà láwọn dìfọ́ǹfùsù látàǹfùsù náà ìlà bí sultani ìmọ̀ òní náà ni wọ́n ti dá kalẹ̀. في الموت ما يحسن يسر يبكى كما يكره من هذين لكنما الحزن حقيقة ما وهكذا الفرحة من هذين وهكذا الفرحة من هذين لكنما الحزن حقيقة ما وهكذا الفرحة من هذين وهكذا الفرحة من هذين. Ẹni lórí òótọ́ kò sí tẹ́nì kankan lè ṣe. Bàbá Muhammed wọ́n ní lórí òótọ́ ẹnì kankan ní tí ó ṣe. Mo ṣe bí mo sọ fún yín gbà mo fẹ́ bẹ̀rẹ̀ pọ́ máa dúgbò yìí ni mí. Wọ́n láwọn ṣe báwọn sọ fún yín nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀ pọ́ máa dúgbò yìí làwọn. Al-Qur'ani ti sọ yí pé ní wa anta hillun bi hadal baladi. Inú ẹni tó lẹ́kọ̀ọ́ nínú mi ni wọ́n náà ń bẹ̀. Bí Mudiru bá rojọ́ ẹni ó fẹ́ ṣe sùtá fún tó fẹ́ pa. Bí Mudiru bàbá Mudir Markaz bàbá rojọ́ ẹni ó fẹ́ ṣe sùtá fún wa. Táàró lóòótọ́ tó lè la òkodoro ọ̀rọ̀ mọ́lẹ̀. Saudi tẹ́ múra kẹ́kẹ́ pé ńlẹ̀ tẹ̀lé sàtún ní rólóòtọ́ tí ó gbà ní pé èébú tá a bú Mudiru tẹ́lẹ̀ àṣàṣìṣe ebi Saudi ló ti jáde. Saudi tẹ́ tẹ̀lé sàtún ní lẹ́ni tó gbàdá ní pé Mudiru tá a ti mú tẹ́lẹ̀ àti ṣàṣìṣe gbàdá. Lọ́ọ̀kì nàmọ́ ni wọ́n sọ̀rọ̀ wá kí gbọ̀tán mọ́. Ẹ sọ ẹlẹ́ẹ̀mí àfáà ni mí. Bàbá Muhammed
dókítà bàbá ní afá làwọn. ẹni bí mo ti jẹ́ àfá nìkan kọ́ ni mí o. bàbá ní kì í ṣe afá nìkan làwọn jẹ́. ẹni lọ́ọ̀yà ni mí. lọ́ọ̀yà gidi. ẹni associate professor of law ni mí. associate professor of law ní faculty of law department of Islamic law University of Ilorin. ẹni bá a bá rápẹ̀rẹ̀ pé kinní kan fẹ́ dún pọ́nbọ́. bàbá rápẹ̀rẹ̀ pé kinní kan fẹ́ dún pọ́nbọ́. ọ̀gá àwọn DSS kìí ṣe ní Kwara o ní gbogbo Nàìjíríà. ọ̀gá àwọn DSS kìí ṣe ní Kwara gbogbo Nàìjíríà. ẹni kò ní pèsè ju kan tọwọ́jà rẹ̀ ó fi débi tá a bá wà tí kankan ti fẹ́ dún pọ́nbọ́. kò ní pèsè ju kan tọwọ́jà rẹ̀ débi tá a bá ti wà tí kankan. nípa bẹ́ẹ̀ kíkówó ṣe pẹ̀lẹ́. kókó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. kíkówó mu mi ní dédé kun rẹ̀. kí màmá mi wọ́n sì lọ láti ìbọ̀tọ́ náà. náà bọ̀. kí ló kú mẹ́. Al-Buhari. Allahu wa bayyaka. Amin. Bẹ́ẹ̀ni. wá ké ka àyà tí ń bẹ lọ́dọ̀ rẹ ka ọ̀kan bẹ̀ àwọn àyà Kùránì ni tọ́jọ́ ọdún máa ń sépa kí ló dé tó lágbára tó tó báyìí. ìjọ tí Mudiru sọ pé ńlá kírun ìjọ òní náà ni wọ́n kírun ní Masari, ìjọ òní náà ni wọ́n kírun ní Ghana. kódà sultanu tẹ́ ń fi ń dẹ́rù bà wá wípé sultanu sọjọ́ báyìí Mudiru sọ nǹkan míì tó yàtọ̀. nílẹ̀ Haúsá ni Sheikh akọ̀ríbàlá bóńnà sírù kàbárà tí wọ́n jọ wà nílẹ̀ Haúsá síra wọn títí wọ́n tún ju tiwa lọ. ọjọ́ tí àáfàá wa àgbà àáfàá àtọmọ gbogbo kí ó tí òkú kankan ọjọ́ tó dá ọjọ́ òní náà ni wọ́n kírun nílé kàbárà ní Kánò. èé ṣe tó jókòó àáfàá mi nìkan lẹ̀ mú sẹ́nu alábòsí ni. kí nàmá ló ń sọ̀rọ̀ láti kọ̀tà náà. وهكذا الفرحة من هذين وهكذا الفرحة من هذين. kódà ní Bauchi ọjọ́ òní náà ni wọ́n kírun. èyí tí ó wàá jẹ́ ẹ̀mọ̀ wípé ní ẹ ti ṣòfò ẹ̀yin tẹ́ ń wí bẹ́ẹ̀ tẹ́ ń kà tọ́ a Mudir Markaz èyí tẹ́ fi mọ̀ pé bí tẹ́ wà ní kì í sojú ọ̀nà ẹ ti ṣòfò. ẹ rí díẹ̀ rí kankan tayọ pé Saudi sọ pé Saudi náà lè gbára lé ìdí ẹ̀rí wọn. Saudi tó jẹ́ pé kì í ṣàkọ́kọ́ ní tí wọ́n dájọ́ fún wa wípọ́jọ́ tá a kírun ní tí wọ́n padà jáde nígbà tá a bá kírun tán wípé gbogbo ayé ẹ fẹ́ríjì wa a ṣe mistake. ẹ wá bi mí léèrè wípé èyí tí wọ́n dá tá a ṣe kírun tán yìí náà ǹjẹ́ wọ́n ti jáde bẹ́ẹ̀ àbí wọ́n jáde bẹ́ẹ̀. nígbà mo dé àyín nìsín nílà fún Abdulkadir onílé márùn wọ́n ń wo mẹ́sẹ̀gì yẹn lórí fóònù wọn wọ́n wá fi hàn Sheikh Jakmal náà wá fi hàn mí mo wá rí níbẹ̀ ọ̀rọ̀ tuntun ni mo ń sọ yóò yin sọ̀rọ̀ tàtẹ̀yìnwá o. Saudi ti jáde bí ẹ̀mẹ́ta tí wọ́n dájọ́ tí wọ́n láwọn ṣe mistake. ọ̀rọ̀ èyí tá a ṣẹ̀ wá kí tán táì kí mi yìí wọ́n tún ti wá jáde wọ́n jáde níjẹta. wọ́n ní ọjọ́ tá a dá pé ńlá kírun tá a kírun mistake la ṣe. lọ́rọ̀ tuntun ni mo ń sọ o tẹ́ ẹ bá wá béèrè pé ta ló wí bẹ́ẹ̀ Muhammadu Najimi olówí bẹ́ẹ̀ ta ni Muhammadu Najimi ọdúnwù ni fún àìhà al-Mujamma al-Fiqhi al-Islami as-Saudi Muhammadu Najimi wọ́n ní mistake làwọn ṣe wọ́n wá ní àwọn san kàfàrà lérí mistake yìí pé ọ̀rọ̀ ẹ̀sìn ni àwọn gbọ́dọ̀ san kàfàrà. àwọn nìkan kọ́ ni wọ́n jáde nínú àwọn tó kírun lọ́jọ́ tí ó yẹ ká kírun. ní Tunis wọ́n jáde ń bẹ̀ mufti gbogbo Tunis ọjọ́ tí wọ́n kírun sùdíà lòun náà kírun òun náà jáde ń bẹ̀ mo rí nínú mẹ́sẹ̀gì tẹ́ fi hàn mí ni. tọ́ba wa jẹ́ wípé Mudiru wa Markaz ló ti sọ kalẹ̀ tó ní mo lè dá kalẹ̀ mọ̀nà ebi mọ̀ ní àtòyé látàǹfùsù mí náà tó ní samawati wal ardi fọ́ǹfùsù látàǹfùsù náà illa bí sultani ìmọ̀ ní náà ni wọ́n ti dá kalẹ̀. إني أوزع أسرة الفقيد في الدين هذا وفاء الدين في الموت ما يحسن يسر يبكى كما يحيي
مني هذين. ẹni lórí òótọ́ kò sí tẹ́nì kankan lè ṣe. Bàbá Muhammed wọ́n ní lórí òótọ́ ẹnìkan kan ní tí ó ṣe. mo ṣe bí mo sọ fún yín gbà mo fẹ́ bẹ̀rẹ̀ kọ́ máa dúgbò yìí ni mí. Wọ́n láwọn ṣe báwọn sọ fún yín nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ kọ́ máa dúpẹ́ ilé àwọn. alukurani ti sọ yìí pé ní wa anta hillum bi hadal baladi. Inú ẹni tó lẹ́kọ̀ọ́ nínú mi ni wọ́n náà ń bẹ̀. bí Mudiru bá rojọ́ ẹni ó fẹ́ ṣe sùtá fún tó fẹ́ pa. Bí Mudir bàbá Mudir Markaz bàbá rẹ̀ ẹni fẹ́ ṣe sùtá fún wa. táàró lóòótọ́ tó lè la òkodoro ọ̀rọ̀ mọ́lẹ̀. Àwọn arólóòótọ́ tó lè la òkodoro ọ̀rọ̀ mẹ́lẹ̀. Saudi tẹ́ ẹ múra kankan pé ńlẹ̀ tẹ̀lé sàtúní rólóòótọ́ tí ó gbà ní pé èébú tá a bú Mudiru tẹ́lẹ̀ àṣàṣìṣe ebi Saudi ló ti jáde. Saudi tẹ́ tẹ̀lé sàtúní lẹ́ni tó padà ní pé Mudiru ta ti mú tẹ́lẹ̀ àti ṣàṣìyá padà. Lọ́ọ̀kì nàmọ́ ní òṣùwọ̀n wá kí pọ̀tẹ́ mọ̀. ẹ sọ ẹlẹ́ẹ̀mí àfáà ni mí. Bàbá Muhammed ẹ̀dọ̀tọ̀ bàbá ní àfáà làwọn. ẹni bí mo ti já àfáà nìkan kọ́ ni mí o. Bàbá ní kì í ṣe àfáà nìkan làwọn jẹ́. ẹni lọ́ọ̀yà ni mí. Lọ́ọ̀yà gidi. ẹni associate professor of law ni mí. Associate Professor of Law ní Faculty of Law Department of Islamic Law University of Ilorin. ẹni bá a bá rápẹ̀rẹ̀ pé kinní kan fẹ́ dún pọ́nbọ́n. Bàbá arábẹ̀rẹ̀ pé kìíní kan fẹ́ dún pọ́nbọ́n. ọ̀gá àwọn DSS kìí ṣe ní Kwara o ní gbogbo Nàìjíríà. Ọ̀gá àwọn DSS kìí ṣe ní Kwara gbogbo Nàìjíríà. ẹni kò ní gbèsèjú kan tọwọ́jà rẹ̀ ó fi débi tá a bá wà tí kankan ti fẹ́ dún pọ́nbọ́n. Kò ní gbèsè kan tọwọ́jà rẹ̀ débi tá a bá ti wà tí kan bá nípa bẹ́ẹ̀ kíkówó ṣe pẹ̀lẹ́. kókó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. kíkówó mu mi ní dèdè kun rẹ̀. Kí náà máa lé wọ́n sí wọn láti ìgbà tó ń bọ̀. náà bọ̀. kí ló kú mẹ́. Al-Buhari. Barakallahu wa bayyaka. Àmín. bẹ́ẹ̀ni. wá ké ka àyà tí ń bẹ lọ́dọ̀ rẹ ka ọ̀kan bẹ̀ àwọn àyà Kùránì ni.